Honey, where that are you? Honey, who's the one? Taju, kill on she. Kill on she. Taju. Taju. Wọ́n ní kò jó ṣakú ṣakú òjò. Ìmọ̀jọ́, ọba lọ tó bá ti wọ́n mú. Kí ló wí? Ọba ti mẹ́ mí. Taju, gbé láwà yìí. Láwà. Inú kí ló wí? Láwà yìí. Taju, àwà yìí. Ó sì lọ ṣàlọ̀. Taju, àwà yìí. Ó lọ sókè. Ti rí. Ah, ní ṣubú. Ó ti lọ sókè. Ó ti lọ. Ó ti lọ. Okay, pata pata la wa. Chotiri. Apata la wa. Apata la wa. What's the meaning of apata? On the rock. Taju. Attention. Taju. So shall party ni. Attention. Atomo lomo atomo ti wa ore ta ba le se e je ka se o ko lo titi Olorun de mi gogo wa si ka ma ku ewe rewe o ye yi e je ka se un rere sile kale ka wa na le kale ki ma le attention. Session.